nulẹ̀ bọ́sí nulẹ̀. bọ́sí nulẹ̀ fún kíni. bọ́sí nulẹ̀ fún kíni. ta ni wọ́ Àjàlá ta lélẹ̀. ibi ọkọ tí mo sọ pé ó fẹ́ fẹ́ mi sílé ẹ̀ lélẹ̀. o òun ló ní ó fẹ́ fẹ́ sílé orí. ẹ̀gbọ́n ẹ̀rí kúre Àjàlá sílẹ̀ ní tèmi àtẹ̀jọ́ sí nílé yìí. dáríjì mi ọkọ mi kò jogun kò jágbára ló máa fi mú mi. ojogun kò jágbára. o gbádùn ẹ̀. Àjàlá èmi àti aládùúgbò lè rí táwọn ń ṣe fúnra àbákùnrin àti ewúrẹ́ ìwọ ṣé kí n mọ́ tẹ̀ yìí. mo gbọ́ ẹ̀. ayé yìí ti bàjẹ́ lónìí. èmi. tọ́wọ́ sọ pé kéèyàn máa ń jalè ló kú lọ́wọ́ kéèyàn máa sì òde lọ ẹ ti sì rí o màá bá ti yín jẹ́ lọ́sàn-án yìí. ṣé mi. bẹ́ẹ̀ ni wọ́n sọ fún yín bẹ́ẹ̀ ni wọ́n sọ fún yín. ìwọ. so o lè wọnú mi. mélòó ni ẹ. o ò tó igi gẹdú o. bó o ṣe wà yìí. ẹ bẹ̀rù Ọlọ́run. màá fi ẹ́ fi tábà ni o. ẹ bẹ̀rù Ọlọ́run. màá fi ẹ́ fi tábà ìwọ kẹ. ìyàwó ẹ̀mí ò gbé. ìyàwó ọmọ inú yẹn bẹ̀rù Ọlọ́run.